Jésù wípé ẹ̀yin ni a fi fún láti mọ ohun ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run. Èyí ni wákàtí ìjìnlẹ̀ ọ̀rọ̀ ìjọba Ọlọ́run tí yóò máa dé sí etí ìgbọ́ yín fún ìgbàlà ọkàn yín, ìwòsàn ara, ìdáǹdè ti ẹ̀mí àti fún ìyè lọ́pọ̀lọpọ̀ lórí ìkànnì 104.5 OSBC rédíò yìí ní gbogbo ọjọ́ Sátidé ní àkókò kan náà láti ilé-iṣẹ́ ìránṣẹ́ àwọn ọ̀rẹ́ Jésù The Friends of Jesus Church tí ó wà ní àgọ́ Jésù ní agbègbè Testing Ground ọ̀nà bàbá ọ̀nà Ìlúdùn Òṣogbo. Atúmọ̀ ọ̀rọ̀ náà ni ajínrere àti ikọ̀ ọ̀rọ̀ náà David O. Adéníjì. Kí Olúwa kó bùkún fún yín bí ẹ ti ń gbọ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ yìí. Ó wu Ọlọ́run nínú àánú rẹ̀ láti tún jẹ́ kí ó ṣeéṣe fún wa láti pàdé ní kíláàsì fún ìkẹ́kọ̀ọ́ tòní. A kí ẹ̀yin èèyàn wa wípé ẹ káàbọ̀ sínú oṣù keje ọdún yìí. Bí ẹ ń ṣeré àti lóṣù mẹ́fà já àti lòdà ìlàjì nínú ọdún yìí. Ìlàjì tó kù náà la tún bẹ̀rẹ̀ yìí. Àánú tó fi mú wa lo ìlàjì tó kọjá yóò túbọ̀ pọ̀ sí nínú ayé wa. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa bá a tún ṣe ń pàdé ní kíláàsì wákàtí ìjìnlẹ̀ ọ̀rọ̀. Ẹ̀yin tí ẹ ti ń bá wa pàdé, mo mọ̀ wípé ẹ̀ ń jádùn Ọlọ́run bí ó ṣe ń fi ọ̀rọ̀ rẹ̀ yé wa nípasẹ̀ akẹ́kọ̀ọ́ wa. Ẹ̀yin tó ṣe wípé ìgbà àkọ́kọ́ nìyí tẹ́ ẹ̀ mọ̀ kí ni ètò yìí wà fún, ẹ má yí kúrò ńbẹ̀, ẹ jókòó, ẹ tẹ́tí sílẹ̀ dáadáa. Àgbéyẹ̀wò àti ìkẹ́kọ̀ọ́ nínú Bíbélì náà ni à ń ṣe lórí ètò yìí. Ìwé Genesis orí 18 la sì ń gbé yẹ̀wò. A bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 ẹsẹ̀ 8 la dé. Ó sì ti ń lọ bí ọ̀sẹ̀ 6 ní ìsìn tí Ọlọ́run ti mú wa dúró lórí ẹsẹ̀ òun tó ti ń fi hàn wá ní ọ̀rọ̀ ní ẹsẹ̀ orí 9 yẹn náà la ṣe ní ọ̀sẹ̀ tó kọjá. Nígbà tí olùkọ́ wa tí wọ́n bá wọlé, wọ́n ó ṣe wọ́n ó bá wa tún gbé yẹ̀wò kí ni tá a wò lọ́sẹ̀ tó kọjá ká tó tún máa lọ nínú ẹ̀kọ́ tòní. Mo ń fi àsìkò yìí kí olùkọ́ wa káàbọ̀ sí kíláàsì tòní. A kí gbogbo wa níbi tá a bá ti ń gbọ́ wa jákèjádò orílẹ̀-èdè àgbáńlá ayé. A dẹ̀ tún kí gbogbo ènìyàn tí wọ́n ń ṣe ayẹyẹ ọdún pé wọ́n kún ọdún iléyá. A ó dé ilé ìtòkè bí Olúwa ti ń bẹ láàyè. Bí ọ̀rọ̀ náà yóò ti máa jáde kó ṣe olùgbọ́ kọ̀ọ̀kan àti olùsọ lóore àti àǹfààní tí ó wà títí ayérayé. Kó ṣiṣẹ́ ìwòsàn àti ìmúláradá àti ìtúsílẹ̀ fún gbogbo olùgbọ́ ọ̀rọ̀ náà. Gbogbo ohun tí à ń fẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run kó tinú ọ̀rọ̀ náà wá sínú ayé wa ní orúkọ mímọ́ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣeun, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí àdúpẹ́. N ta gbéyẹ̀wò ní ìjẹjọ́ torí bá a ṣe parí ètò tìjẹjọ́, ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ ló nawọ́ sókè fún béèrè tí ò sí àǹfààní torí àkókò wa, ṣùgbọ́n ká lè ránra wa létí ẹja sáré wo n ta gbéyẹ̀wò bóyá ká tó wá mọ̀ ju ìbéèrè tí àwọn akẹ́kọ̀ọ́ béèrè síta. Ní ìjẹjọ́ a kà ní Genesis orí 18 ẹsẹ̀ 9. Ẹ má gbàgbé pé ó ti ń tóṣù méjì tá a ti wà lórí ẹsẹ̀ 9 yẹn o. Mo sọ fún wa wípé a ò lè tú ọ̀rọ̀ kan tán nínú Bíbélì títí ayé máa fi parẹ́ àti ayé àìnípẹ̀kun. Náà a sọ̀rọ̀ nípa pé ọ̀pọ̀lọpọ̀ ló mọ àdúrà gbà, ló mọ àwẹ̀ gbà, ló mọ orin kọ, ló mọ ṣòru ṣe, ló mọ orí òkè lọ, ṣùgbọ́n síbẹ̀ wọn ò rí ìfarahàn Ọlọ́run. A wá wò wípé nítorí pé kí ni kò yé wọn ohun tó máa ń mú ṣe agbára sábà ṣẹlẹ̀. La wá wò pé
Abrahamu nígbà tí Olúwa gbà lálejò ní chapter 18 nígbò Mamre, a rí wípé Abrahamu kò fọ̀yàyà nìkan pàdé wọn, kò fi jó nìkan pàdé wọn, kò ṣe mọ̀, kò tún àga ṣe dáadáa pàdé wọn rárá. kì í ṣe yẹn nìkan ló ṣe, ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Báwo ló ṣe jù bẹ́ẹ̀ lọ? Ó wọnú agbo, ó lọ mú ẹgbọrọ màálù tó mú yẹn, ó ń lè tutù ìrìn àjò yẹn fún ìdáhùn. Ṣé àlàyé tí mò ń sọ yẹn wà? Náà nígbà tí àwọn èèyàn yẹn, Yorùbá sọ pé ẹni bá jẹ lójú ń tì. Bẹ́ẹ̀nu bá jẹ ẹnu ó tì. Bẹ́ẹ̀nu bá jẹ ẹnu á tì. Ọlọ́run ò tó bẹ́ẹ̀ kó jẹ oúnjẹ lọ́wọ́ yín kó má fi rí ilẹ̀ kó tó lọ. Ibi tí èmi mọ̀ dé nìyẹn. So Abrahamu ẹgbọrọ màálù tó mú yẹn, tó bá ṣe wípé ẹgbọrọ màálù yẹn ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa gùn ni àwọn sì tó ṣẹ̀ṣẹ̀ bí tí kọ́lọ̀ ẹ̀ yàtọ̀ nínú gbogbo ẹran, ẹran yìí ò gbọ́dọ̀ lọ tí yóò fún wọn ní ẹran yẹn. Ohun tí wọ́n fi lẹ̀ fún Abrahamu kò ní ríṣẹ́ agbára, á pàdánù Áísíkì, ìyanu Áísíkì. Ọ̀pọ̀lọpọ̀ náà nítorí ìháwọ́, ahun, ìmọ̀tara ẹni nìkan, ojú kòkòrò, ó ní kò jẹ́ kí wọ́n tí rí ìfarahàn Ọlọ́run sí ayé wọn. Tàbí àìtí ẹ̀ ní àkíyèsí àìníkèsí pé ó mọ̀ sí yẹ kí n ṣe nǹkan báyìí. Irú ohun tá à ń ṣe nísìnyí, ẹnìkan lọ́lọ́run ń lò fún tá à ń ṣe wọ̀nyí. Ẹnìkan kì í ṣe dàrúṣà, bọ̀ tó wò pé kíní kan ń bẹ nínú ọ̀dọ́ ọkùnrin nínú ẹ̀ tó lè ṣe ayé lóore, tó sì lè mú ìbùkún báwọn ènìyàn látọ̀dọ̀ Ọlọ́run. So ẹni tó bá ń ṣe yẹn dandan ni kó rí ìyanu Ọlọ́run gbà. So ibi tá a sọ̀rọ̀ dé níjẹjọ náà tó nírúurú ìbéèrè fi ń wọlé tá ò láǹfààní láti gbọ́ lórí afẹ́fẹ́ tó jẹ́ ẹ̀yìn aago là ń gbọ́. Ẹ ṣeun. N tí àgbéyẹ̀wò níjẹjọ náà ni wọ́n ti rọra bá wa yànnàná. Bí a sì ṣe ń sọ Genesis orí 18, ibi tí wọ́n rọra bá wa sọ yẹn tá àgbéyẹ̀wò náà ni ẹsẹ̀ 9, wọ́n sì jẹ́ ó ní wọ́n tú fún wa. Àìtí tú wọ́n sì jẹ́. Àìtí tú. Ó túmọ̀ sí pé bí oṣù 3-4 a sì wà lórí ẹsẹ̀ kan títí ayé àwọn olùfẹsẹ̀ kan tán. ẹsẹ̀ 9 yìí ó pẹ́ tí. Àìtí ìfẹnukàn wọ́n sì jẹ́. Ó dáa, àdúpẹ́. Fún ẹ̀yin tí ẹ̀ ń fọkàn bá wa lọ nílé, a máa ń sọ wípé ẹ gbé bíbélì yín, ẹ wá ìwé tẹ́ fi lè máa ṣe àkọsílẹ̀, torí bó ṣe ń jáde yìí ẹ gbọ́dọ̀ lè máa ní àkọsílẹ̀ kẹ́ tó lè padà lọ láti lè máa ṣe àṣàrò tó múnádóko. Akẹ́kọ̀ọ́ kan náwó sókè, ìbéèrè wọn ni wípé kí ni ìyàtọ̀ láàrin fífún Ọlọ́run lóúnjẹ àti dídán Ọlọ́run wò? Ẹlòmíì ò fẹ́ ṣe fún Ọlọ́run, bóyá yóò dáwó ni o, yóò ra nǹkan ni o, àlóhùn tí ẹ fẹ́ wò bóyá ó lè rí bẹ́ẹ̀. Ọ̀kẹ́ ṣe rí fífún Ọlọ́run lóúnjẹ lábẹ́ igi ó yàtọ̀ sí dídán Ọlọ́run wò. Orífà àwọn èèyàn méjì ló wà níbẹ̀ yẹn, bó ṣe jẹ́ irúfẹ́ ọ̀rọ̀ méjì. Ẹni tó máa fún Ọlọ́run lóúnjẹ lábẹ́ igi á nígi. Bẹ́ẹ̀ni. So ẹni tó ti ní igi yẹn ló lè fún Ọlọ́run lóúnjẹ lábẹ́ igi. So àwọn yẹn ò kí ń dán Ọlọ́run wò torí wọ́n ti mọ̀, ó ti ṣe ìkọlà àyà fún wọn, ó ti gbà wọ́n là, ó ti gbà wọ́n nínú ẹ̀ṣẹ̀ wọn, nínú ìwà burúkú ó ti gbà wọ́n, ohun tó ń rò pé àwọn ò lè kú nínú ẹ̀ wọ́n ti kúrò nínú ẹ̀. So àwọn yẹn ò lè dán Ọlọ́run wò, but wọ́n lè fi oúnjẹ du Ọlọ́run lábẹ́ igi. Ìkan nìyẹn. Ṣé irú àwọn yẹn là ń pè ní ẹni tó ti di àtúnbí? Àwọn yẹn ni àtúnbí. Ṣé ẹ rí ìkejì ni pé dídán Ọlọ́run wò yẹn ó wà fún àwọn aláìgbàgbọ́. Bí àpẹẹrẹ ọkùnrin kan tá ti máa ń bá sọ̀rọ̀ Ọlọ́run, panel bita ni, àyè máa sọ̀rọ̀ Jésù o, mi ìfẹ́ gbọ́ Jésù máa ẹ̀sìn Júù aláàkíní kan, ó kàn yá sáá làwọn adigunjalè amúrọ̀bà lọ rọ́ọ̀bù náà bá gbé mọ́tò wá fún, kó sí mọ̀. Mọ́tò tí wọ́n lọ tí wọ́n jágbà níbi tí wọ́n ti jáde. Mọ́tò olówó ńlá ni náà bá gbé wá ṣọ́ọ̀pù ẹ̀ náà bá ń ṣe. Bóyá wọ́n pa èèyàn kan nínú mọ́tò yẹn àmọ́ wọ́n sá lọ rìpọ́tù fún ọlọ́pàá, wọ́n bẹ̀rẹ̀ investigation.
náà bá rí mọ́tò ní workshop ẹ̀ tó ti ń tún ṣe bọ́n ọlọ́pàá ṣe dín ní náà bá sọ fún báyìí ó ké wọ́n kó akọ̀p jáde wọ́n ní kó ń nawọ́ ẹ̀ síwájú wọ́n fẹ́ fi sọ ẹsẹ̀ àtọwọ́ ló bá ní kànjọ́ kan jẹ́ kó ń pààrọ̀ aṣọ nínú ṣọ́ọ̀bù ẹ̀ yẹn náà wọ́n ní kó lọ pààrọ̀ aṣọ ẹ̀ ṣé ẹ̀ mọ̀ ohun tó ṣe ń bẹ̀ ọlọ́run Jésù ìwọ tí bọ̀dá mi máa ń sọ fún mi pé o wà láàyè o lè gbà yàn kò sóhun tó o lè ṣe tó o bá lè gbà mí nínú kinní yìí ìwọ ni màá máa sìn títí ayé mi ló bá sì wọṣọ ẹ̀. tó ń ṣe iṣẹ́ bóyá iṣẹ́ mẹkáníìkì yẹn lè mọ̀ túmọ̀ tó jẹ́ panel beater ló lè mọ̀ túmọ̀ tí mo sọ ẹlòmíì kú sẹ́wọ̀n lórí irú nǹkan báyìí tí wọn ò mọ̀ jí tí wọn kún lé ṣàtì ohun tí wọn mọwọ́ mẹsẹ̀ tí wọn mọwọ́ mẹsẹ̀ so ló bá wọṣọ ẹ̀ náà bá fi handcuff sí lọ́wọ́ wọ́n fi sí lẹ́sẹ̀ gbogbo èèyàn ò lágbájá wọ́n lọ jalè ó ṣe kíní kan ńgbà tán dé àgọ́ ọlọ́pàá ohun tó kọ́kọ́ ṣẹlẹ̀ ni wípé ẹni tí wọ́n gba mọ́tò lọ́wọ́ ẹ̀ ó lélẹ̀ yóò sí láàrin wọn wọ́n bá kó àwọn méjì tán tí mú jáde wọ́n ní kò mọ̀ sí o kò mọ̀ pé àwọn gbé mọ́tò àwọn làwọn sọ fún pé mọ́tò àwọn ni kò bá wọn ṣiṣẹ́ rí kì í ṣàgbọ́dẹ̀gbà fáwọn wọ́n tún ṣèní lọ́wọ́ ẹ̀ wọ́n tún ṣèní lẹ́sẹ̀ ó dojú bolẹ̀ lágọ̀ ọlọ́pàá ó rí Jésù ó dán Ọlọ́run wò ó sì rí Ọlọ́run so gbogbo Ọlọ́run wò ó sì rí Ọlọ́run so kò ṣẹ̀ṣẹ̀ ní dídán Ọlọ́run wò torí òun náà sọ pé ẹ fi èyí dán mi wò ẹ fi èyí dán mi kò sẹ́ni tí ò aláìgbàgbọ́ ó yẹ kán máa dán Ọlọ́run wò tí àlàyé tí mo sọ yé so ìyàtọ̀ méjèèjì nìyẹn. ṣùgbọ́n ẹni tí ó ti jó nígbàgbé ò gbọ́dọ̀ dán Ọlọ́run kò lè dán wò torí pé kò lè ṣiyèméjì ẹ̀ mọ́ kò lè ṣiyèméjì ẹ̀ mọ́ ẹni tó gbé àdó mì ó mọ̀ pé àdó wà nínú kò lè ṣiyèméjì àdó mọ́ ẹni tí ó bá ti ní ìràpadà ọkàn ò lè ṣiyèméjì mọ́. ẹ ṣé o àwọn míì wà bóyá nípa ìwàásù o tàbí nǹkan mi lọ́kàn wọ́n fi tọkàntọkàn títárá ṣe fún Ọlọ́run ṣùgbọ́n ọjọ́ ń gorí ọjọ́ oṣù ń gorí oṣù tí ó jẹ́ àfojúsùn wọn kò wá sí ìmúṣẹ kí ló lè ṣẹlẹ̀ láàrin. ọ̀pọ̀lọpọ̀ ohun ló lè ṣẹlẹ̀ láàrin yẹn tí mi ò lè tú tán torí àkókò wa tó jẹ́ pé díẹ̀ mo kàn lè yànnàná kọ́lọ́n sì jẹ́ kí díẹ̀ yẹn ó báyìí ní àwọn olùgbọ́ pàdé. ṣé ẹ rí ẹni tó ń ro àmàlà òun ló lè sọ bámàlà bá ṣe máa rí kò tí yẹn tí mo sọ lọ́wọ́ ẹni tó ń ro màlà òun ló máa sọ bí àmà ó máa lé ní. wọ́n yóò fẹ́ orí fẹ́lẹ́fẹ́lẹ́ ni o ó máa rọ̀ ní o àtúbí ó fẹ́ kó rí kó gbára mú kó lé o. bóyá bí àmàlà tó ń jẹ ńlẹ̀ Ìgbò ní àwọn ará wa ṣe mọ̀ kó gbọ́dọ̀ lé ká kó má ṣe pàún torí báwọn ṣe fẹ́ nìyẹn. náà ńgbà tí alálejò tá a wá ní bá mi rò màlà fún tí ò bá mọrú àmàlà tálejò yẹn ń jẹ kò ní jẹ́ kálejò mọ̀ pé ṣeun lálejò. àwọn oníwàásù wa àwọn lógún tí àwọn ayé ní àti àwọn ọmọ ọjọ́ àti gbogbo ayé torí wípé kí ni èèyàn lè lọ kọ́fá kí fá má kọ ẹni tó kọ́fá yàtọ̀ sẹ́ni tí fá ń kọ́ torí pé òun máa kọ́ odù ó máa há sórí ṣó yẹ yín bẹ́ẹ̀ wọ́n máa ṣèsọ̀yè fún tó máa fi rántí odù ṣùgbọ́n ẹni tí fá ń kọ́ ó yàtọ̀ wọn the same ẹ má bínú o torí ẹni ọkùnrin ọ̀rọ̀ fá ló tún sọ ọkùnrin asẹ́gun ohun tó bá jọ la fi ń wé o ohun tó bá jọ kó lè yé àwọn èèyàn wa dáadáa kó lè yé wọn dáadáa torí ètò ìgbógbó ayé ló wà fún. now ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ló ń lọ kọ́ṣẹ́ Ọlọ́run ní Bible College wọ́n yàtọ̀ sẹ́ni tọ́lọ́run ń kọ́ ibi tí wàhálà ti ẹni tó lọ kọ́ṣẹ́ Ọlọ́run ó yàtọ̀ sí ẹni tọ́lọ́run ń kọ́ gbogbo ohun tí mo ń gbọ́ ẹ wà ṣàlàyé àárín náà fún wa gbogbo ohun tí ẹ̀ ń gbọ́ lẹ́nu mi láti ọjọ́ yìí àwọn theologian nílùú òyìnbó níbi táyé parẹ́ sí wọ́n mọ̀ pé eléyìí ò sí nínú kòríkúlọ̀mù wọn ò sì lè jiyàn pé ẹ̀kọ́ òdì ló ń kọ́ torí pé àwọn tó lẹ́mìí Kristi ó ń hàn nínú wọn pé oúnjẹ ọ̀run ni eléyìí ń fún wa jẹ so ibi tí mo wá ń lọ ni wípé béèyàn bá máa rí gbà lórí fífífúnni ó máa dá lórí bí ẹni tó sọ̀rọ̀ ìfífúnni bá ti sọ ẹlòmíín wà tó jẹ́ wípé òun ló sọ fún wọn pé bẹ́ẹ̀ bá fún mi
kó tó doṣù mẹ́ta mílíọ̀nù máa wà kàǹtì yín ọlọ́run á dẹ̀ filẹ̀ pé wọ́n ti fún ẹ ní ìsìn káwọ́ bí mílíọ̀nù bá máa wà kàǹtì wọn mo rò pé àlàyé tí mo rò pé ó yé nísìn mo sọ fún yín ẹ jẹ́jẹ́ tẹ́ bá ti jẹ́jẹ́ tẹ́ fún mi lówó yìí nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ sí yín ṣé bí wọn náà jẹ́jẹ́ fún ṣàlàyé tí mò ń sọ fún yín so mo sọ pé ohun tó lè fà pọ̀ dáadáa ohun tó lè farú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn ó pọ̀ tíntínní ni mo kàn sọ nínú ẹ̀ yìí so ṣùgbọ́n bí a bá rí olùṣebẹ̀ tó mọ bẹ́ẹ̀ sè tó mọ àmàlà rò tẹ́ ẹ fún ní nǹkan ọbẹ̀ kó sè é tá a fún ní èlùbọ́ kóró màlà àlejò á jẹ́ àsúre fún yín ẹ̀yin ò rí pé ńgbà tó ń jẹ tábúrámù tán ṣẹ́gbọ́n tán wọ́n níbo ni sarah ìyá rẹ wà. bẹ́ẹ̀ni sarah wa rẹ́rìn ó ní oúnjẹ ń dùn lẹ́nu wọn. àìtí débẹ̀ a máa débẹ̀ ẹ wà máa rí ohun tó ń pè ní ìjìnlẹ̀. àdúpẹ́ ẹ ṣeun nínú àlàyé yín ní ìsìn ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà wọ́n máa ń bá àwa ọmọ ìjọ sọ̀rọ̀ ìyún àwọn àlùfáà tí Ọlọ́run gbé kalẹ̀ wípé ká ṣe báyìí à á sì rí rìsọ́ọ̀tì ẹ̀ bẹ́ẹ̀ ṣe wá ń sọ yìí ní ìsìn bó là á ṣe wá mọ̀ wípé bí wọ́n ṣe sọ̀rọ̀ ń wo àgbọ́dọ̀ ṣe o ká lè rí rìsọ́ọ̀tì tí tọkàn wa ń fẹ́. ṣé ẹ mọ̀ pé. torí àbí bí wọ́n bá sọ kákàn wọn dànù létí wa wípé àwọn ló sọ̀rọ̀. ẹ ṣe mo sọ̀rọ̀ kan ṣáájú lẹ́yìn. tó máa ń wà lọ́kàn wa ni pé Ọlọ́run ti gbẹnu wọn sọ̀rọ̀. gbogbo èèyàn kọ́ lọ́lọ́run gbẹnu ẹ sọ̀rọ̀. bá a ṣe wá mọ̀ ta lọ́lọ́run gbẹnu rẹ̀ sọ̀rọ̀ o. ta lọ́lọ́run gbẹnu ẹ sọ̀rọ̀. ẹ dákun ẹ bá wa tàn mọ́lẹ̀ sí. láti àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà ẹni tọ́lọ́run máa gbẹnu ẹ̀ sọ̀rọ̀ gbọ́dọ̀ máa sọ̀rọ̀ náà so tí ò bá ti jẹ́ ọ̀rọ̀ náà ló sọ Ọlọ́run ò gbẹnu ẹ̀ sọ̀rọ̀ ó lè máa sọ ìrírí bàbá kan ń jọ kan ó ń tibì kan bọ̀ ẹ ó fún mi lówó kó tó délé kíní kan ìrírí tiẹ̀ ló ń sọ ọ̀rọ̀ Ọlọ́run kọ́ ló ń sọ ẹ dẹ̀ mọ̀ wípé àgùntàn ò mọ pápá oko tútù àgùntàn ò mọ ibi tí oko tó dá wà kò mọ ibi tí ejò wà kò mọ ibi tọ́ká wà olùṣọ́ ẹ̀ ló mọ ibi tó wà dà lọ so gbogbo ènìyàn tó wà lábẹ́ àlùfáà tó ní wàásù wọ́n dàbí àgùntàn so bí ohun tí wọ́n máa jẹ́ bá máa ṣe wọ́n láǹfààní ó wà lọ́wọ́ olùṣọ́ àgùntàn tó dà wọ́n lọ síbi tó fẹ́ dà wọ́n lọ ló fi jẹ́ pé ó ní olúwa mú mi lọ sí pápá oko tútù olúwa tó mú lọ yẹn mọ̀nà pápá oko tútù ọ̀pọ̀lọpọ̀ àlùfáà oníwàásù ni ò mọ̀nà pápá oko tútù so ibi tí wàhálà wà nìyẹn so ti yé yín tó jẹ́ pé ẹ dẹ̀ mọ̀ pé ọmọ ọjọ́ ń ṣe lọ gbogbo ọmọ ọjọ́ ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí wọ́n dàbí patient lábẹ́ doctor ni kò sí patient tó lè prescribe oògùn fún doctor ọ̀pọ̀lọpọ̀ doctor jẹ́ pé oògùn tó fún patient ló pa ìyẹn lọ nílé aláwọ̀ dúdú rẹpẹtẹ ló pa wọ́n ìyẹn ò sí lónìí òyìnbó but ó pọ̀ nílé aláwọ̀ dúdú púpọ̀ bẹ́ẹ̀ náà ló ṣe rí pẹ̀lú àwa olùṣọ́ àgùntàn àtàlùfáà tó ti yé mẹ́yẹn so ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo wa la gbọ́dọ̀ ní ìrírí àtúnbí kẹ́mi Ọlọ́run wà nínú wa nígbà tí àlùfáà bá ń sọ̀rọ̀ Ọlọ́run a ó mọ̀ nínú wa nígbà tí Ọlọ́run bá fẹ́ ká fún un lóúnjẹ jẹ a ó mọ̀ nínú wa pé èyí yìí mi ò gbọ́dọ̀ ohun testimony kan tí mo sọ fún yín gbà mo lọ Èkó mo mọ̀ nínú mi owó tán fún mi ò lówó mọ́ mo lọ kó lẹ̀ fún wọn iṣẹ́ mi nìyẹn. ká má ṣàlàyé ìbéèrè ju ìbéèrè akẹ́kọ̀ọ́ ìsíta ìdáhùn gbọ́dọ̀ ti wà nínú àwọn èsì tẹ́ ń fún wa pé àwọn akẹ́kọ̀ọ́ wọ́n fẹ́ kọ́ lọ́rùn ó máa kọ́ wọn torí ẹ ti mẹ́nu bà wípé ẹni tó lọ theology school wọ́n fẹ́ kọ́ lọ́rùn ó máa kọ́ wọn ẹsẹ̀ wo ipasẹ̀ wo ń tọ̀. ẹ má gbàgbé pé ẹni tí wọ́n fi lè yàtọ̀ sí ẹ tó lọ. nítorí àkókò ẹ máa gbọ́ ẹni tí wọn ò bá ṣètùtù fún wọn kì í fún níyan lédìí jẹ kí mo sọ fún yín. ẹni tí wọn ò ṣètùtù fún. wọn kì í fún níyan lédìí jẹ kó tó lè jẹ yan lédìí wọn á ṣètùtù fún ẹ tó ti yé yín ẹni tí ò dẹ̀ ṣètùtù ní Calvary tí ò di àtúnbí kò sí bó ṣe Ọlọ́run ṣe lè kọ́ ní nǹkan kan o nínú Bíbélì o mò ń fún tó jọ òun ni mo fi ń wé òun a gbọ́dọ̀ kọ́kọ́ ní ìrírí ìyípadà ọkàn ká di àtúnbí nígbà yẹn lẹ̀mí mímọ́ máa kọ́ wa ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe Olúwa lónìí ni òun Olúwa o
ọ̀pọ̀lọpọ̀ àwọn àwa tá à ń ṣe olúwa lónìí ni ò mọ olúwa. Kí ni wàá ṣe olúwa fún àbí kí ló dé tọ́lọ̀ òkúkú yọ kó wípé ó mọ̀ mi ò lè ṣiṣẹ́ mi. kò lè yọ ṣọ́ọ̀bù ni ṣọ́ọ̀bù lọ́pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì ẹ má bínú o. ó dáa àdúpẹ́ bẹ́ẹ̀ ni ká fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n wà nílé ní àǹfààní láti pè sórí ètò 090 62 34 84 66 ẹ lè pè kẹ́ béèrè béèrè tí ó bá ń jẹ yín lọ́kàn 090 62 34 84 66 àyè wà fún yín láti hello ó já ni o ẹ tún lè gbìyànjú sí o ẹ dákun ó ti wọlé ẹ ti wà lórí ètò ẹ káàárọ̀ o. ẹ sún sẹ́yìn lẹ́yìn rédíò kíákíá àkókò ti fún wa. ó yá béèrè yín. orúkọ yín bolẹ̀ tí ń pè. hello ẹ gbóhùn sókè àti ìgbọ́n bí o ẹ dákun ẹ tún gbìyànjú lẹ́ẹ̀kan sí i. Ẹ gbìyànjú àyè wà fún yín kó tó di wípé àkókò kò wà ní papamọ́ra a fẹ́ fi àsìkò yìí sọ fún ẹ̀yin akẹ́kọ̀ọ́ ẹ̀já wo ilé ìwò mi. hello ẹ káàbọ̀ sórí ètò. ní kíákíá kí lorúkọ yín kí ẹ béèrè ẹ béèrè. àgbọ̀ yín o àgbọ̀ yín ẹ dákun ẹ tún gbìyànjú lẹ́ẹ̀kan sí àgbọ̀ yín ojú òpó ń jágara tó kò jágara ẹ tún gbìyànjú lẹ́ẹ̀kan sí àgbọ̀ yín fún ẹ̀yin akẹ́kọ̀ọ́ wa a ní lè pàdé ní kíláàsì lọ́jọ́ mẹ́jọ òní nítorí ìdìbò tí ó wáyé ẹ jẹ́ ká fi àyè sílẹ̀ fúnra wa láti ṣe ẹ̀tọ́ wa fún ìpínlẹ̀ wa. hello. hello sir. ẹ ṣeun kí lorúkọ yín bọ́lá ẹ ti ń pè. hello. ojú òpó ni o ojú òpó yẹn ni ẹ tún gbìyànjú ẹ dákun ojú òpó yẹn ni. ẹ gbìyànjú lẹ́ẹ̀kan sí o ẹ dákun fún àwọn akẹ́kọ̀ọ́ ọjọ́ mẹ́jọ ètò yóò ní lè wáyé láti fún wa ní àǹfààní láti lọ dìbò ẹ dákun ẹ̀yin tí ó bá jẹ́ wípé ẹ̀ tí ì gba káàdì ìdìbò yín nínú ọ̀sẹ̀ tá a kò sí yìí ẹ gbìyànjú kẹ́ ẹ gbà nítorí ara tí a fi lè jẹ́ akẹ́kọ̀ọ́ àti ọmọ orílẹ̀-èdè rere nìyí bàbá sì ti gba káàdì wa ẹ jẹ́ káwa náà lọ fún ètò ìdìbò bàbá débẹ̀ ẹ má jẹ́ ká ṣe jàgídíjàgan o ká gbàwé ìdìbò ká dìbò ká sì rọra kúrò ńbẹ̀ bákan náà ẹ má tàbò yín wọn ní ọjọ́ ọ̀la yín ni wọ́n sì ń sọ fún wa wípé a lè fi ìbò kan tá a dì ká fi wé ẹ̀mí wa bàbá rẹ̀ ni tó mú ọ̀bẹ lọ́wọ́ tó ní ká gba owó ká sì fún un láàyè láti fi ọ̀bẹ sí ọrùn wa ǹjọ́ lè ṣeé ṣe ìbò ẹyọ kan wọn ló dàbí ẹ̀mí wa nítorí náà ẹ dákun ẹ jẹ́ ká ṣe ojúṣe wa ẹ má tàbò ẹ dìbò fún ẹni tí ọkàn yín bá fẹ́ ìpínlẹ̀ wa yóò ní àlàáfíà o bẹ́ẹ̀ ni bóyá ká fún wọn ní nọ́mbà tí wọ́n lè pè sí nọ́mbà tẹ́lẹ̀ pè lẹ́yìn ètò ó ní 08055657024 jẹ́ ìpínlẹ̀ kan sí 08055657024. bí a bá wá rí ẹni tó tún lè sáré rápálá wọlé láti béèrè ojú òpó yẹn ti wà ní. ṣó yẹ bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣiṣẹ́ olúwa. àwọn èèyàn fẹ́ béèrè. hello. kíákíá. hello. ẹ ti já sójú òpó ẹ gbóhùn sókè ẹ dákun ẹ gbóhùn sókè ẹ à ń gbọ́ yín fíntín lábẹ́lẹ̀ bá ní gbóhùn sókè. ẹ jọ̀ọ́ mo fẹ́ wà ní ìmọ̀ ní ẹ̀ka tó lọ́wọ́ sí ìlú wa pọ̀ fún mi. àgbọ̀ yín dáadáa àgbọ̀ pẹ̀ ń béèrè àgbọ̀ yín dáadáa ṣé ẹ lè tún dùn. ókè ẹ fẹ́ ní ìmọ̀ àbí.
ìmọ̀ láti ní ẹ̀mí mímọ́ láti ní báwọn ṣe lè ní ẹ̀mí mímọ́. ó máa bẹ̀rẹ̀ láti ibi ìgbàlà, ibẹ̀ ni ìrìn àjò yẹn ti bẹ̀rẹ̀. ẹni tó bá máa di doctor akọ́ bẹ̀rẹ̀ primary school, á wọ secondary. So ńgbà tá a bá Kristi pàdé, ìgbà yẹn ẹ̀mí mímọ́ lè wọlé. So ẹ ṣe. àdúpẹ́ ẹ ṣe o. Ó dàbí pé ìdí náà la fẹ́ fi níbí náà ni a ti máa fi ètò tòní tá a máa fẹnu ẹ̀kúnlẹ̀ bá a sì ṣe sọ ọjọ́ mẹ́jọ a nílé wá sórí ètò ká lè fún gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ láǹfààní láti lọ dìbò kẹ́sì ojúṣe yín ṣùgbọ́n lọ́jọ́ mẹ́ẹ̀ẹ́dógún òní agbára Ọlọ́run àtọ́jọ́ máa kalẹ̀ sórí ètò yìí wọ́n sì gbàgbé wípé ìwé Genesis orí tàbí ẹ fẹ́ ṣe àtìlẹ́yìn fún ìtẹ̀síwájú ètò yìí, ẹ kọ̀wé sí àpótí ìfìwéránṣẹ́ wa ní P.O. Box 1182 Òṣogbo, Ọ̀ṣun State. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní 0805-565-7024. Ìyè ni ọ̀rọ̀ náà. Just like water, we are your indispensable companion. OSBC rédíò ó tàgbàgbà kò wí iṣẹ́ ni. Olójú àṣà ni wá, ọlọ́fin gbogbo kò pamọ́ fún wa. Ó jẹ́ tí ròyìn ìpolówó ọjà, ètò tó mọ́ bọ́ dání lónírúurú. Ẹ fi dá wa o, ṣebí iṣẹ́ wa ni. OSBC rédíò amúlùdù ní wá, amọ̀dé fúnla jẹ́. Ẹni bá wa dòwò pọ̀ kò ní kábàámọ̀ o. OSBC rédíò 104.5 FM Òkè Ìbàlẹ̀ Òṣogbo. You're listening to 104.5 megahertz. Just like water, we are your indispensable companion. You are live. On Osun Radio. Osun Radio. Community radio at its best. 104.5 FM. It's midday and the time to join us for the word at noon. Afternoon. Governor Otara calls for peace during the forthcoming election as IGP orders tight security across Nigeria during Eid Kabir. Floods leave 13 dead as Hindu pilgrimage in Kashmir, India. Japan mourns late leader Shinzo Abe a day after his assassination. Governor of the state of Osun, Mr. Adegboyega Otola, has admonished political elites in the state of Osun to conduct themselves peacefully in the forthcoming gubernatorial election. The governor gave the admonition in Osogbo, the state capital, shortly after observing Eid prayer in commemorating this year Eid Kabir. Governor's office correspondent Sonia Onorinde has more. Governor Adegboyega Oyetola joined Islamic faithful across the world
at Osogbo Central Eid Praying Ground to mark this year Eid Kabir prayer. Speaking after observing the mandatory Eid prayer along Ibokun Osogbo Road, Osogbo, the state capital, Governor Oyetola admonished adherents to demonstrate act of genuine sacrifice and submission to the will of Allah. The governor also cautioned political elites to conduct themselves peacefully in the forthcoming gubernatorial election, adding that election should not be a do-or-die affair, but a democratic process in electing a leader. My message to the people is that we should always be grateful to God. We should always ensure we keep promises that we make. And the essence of this Eid Kabir is the question of making sure that you promise, whatever promise you make, you fulfill it. I want to enjoy our people to please ensure that the election that is coming up is peaceful. We should not engage in any violence. Election is not a do-or-die affair. So our state is known for peace. I want the peace to be maintained. A theme re-echoed by the senator representing Osun Central Senatorial District, Senator Ajibola Bashir. The election of anybody is not worth the spilling of blood of anybody. So we want everybody to be peaceful and go and play by the rules and ensure that the election is free, fair and transparent. In a sermon, Chief Imam of Osogbo, Sheikh Musa Animashaun, reminded Islamic faithful that heaven remains a final destination for all, which must constantly guide the conduct of human beings, irrespective of wealth, position, and comfort, adding that life is nothing but a short time to live. Alhaji Animashaun implore the politician to play the game by the rule, ensuring coexistence before, during, and after the forthcoming gubernatorial election, urging the eligible voters not to sell their votes, but vote with their conscience for the progress and developments of the state. Eid Kabir represents a symbolic obedience on the part of Prophet Ibrahim in fulfilling his promise to Allah on Ismail, but substituted with Ram, that is being celebrated by the Islamic faithful annually. From the governor's office, Sanya Ononide reporting. Still on events in Nigeria, Osun Governor Mr. W. Oyetola has felicitated Muslims in Osun and across the world on the occasion of the 1443 Eid Kabir Festival, wishing them a joyous and peaceful celebration. In a statement by his Chief Press Secretary, Mr. Ismail Umikidon, implored Muslim faithful to always exhibit the acts of genuine sacrifice in submission to the will of Allah, which he said are the major lessons of the festival. He also urged Muslims in Osun to use special occasion of Eid Kabir to offer prayers for the sustained development, peace, stability, and unity of the state, especially as Eid prepares for the forthcoming gubernatorial election. Similarly, all the police commands in the country have been placed on alert as Nigerian Muslims join their counterparts across the world today to celebrate this year's Eid Kabir. Inspector General of Police IGP Osman Alkali Baba gave the order, said no efforts will be spared to decimate criminal activities and improve upon security of life and property across the country during the celebration and beyond. The national spokesperson of the police, CSP Muyiwa Dijobi, said the IGP as imploring commissioners of police and tactical commanders in all the states and the federal capital territory and the supervisory assistant inspectors general of police to beef up security during Eid Kabir to prevent any untoward situation in the areas of responsibility. Meanwhile, following government directive, police authorities in Nigeria have informed all police formations across the country to tighten security around Muslim praying grounds across the country before, during, and after Eid prayers and celebrations. This is contained in a separate statement from the Public Relations Officer of the two police formations, Benjamin Edaye and Hawa Idris, made available to newsmen. The measure came 48 hours after a major security breach in the Federal Capital Territory, Abuja, where terrorists attacked Kuje prison and released inmates, including 64 Boko Haram commanders. The police in Lagos State and Zone 2 Police Command, Onikom, comprising Lagos and Ogun states, have deployed anti-bomb experts and other tactical squads to worship centers, marketplaces, and other parts of the state to ensure Eid Salah celebrations. In the meantime, the Delta State Commissioner of Police, Mr. Ari Muhammad Ali,
has deployed personnel, including special constabulars, across the country to provide adequate security in all Muslim praying grounds and strategic locations in the state. This is the World at Noon, coming to you from Osho State Broadcasting Corporation, Ile-Awiye Okebale Osogbo, Voice of the West. Now, Ahmed Nurse message. As adherents of Islamic faith are basking in the euphoria of Eid Kabir, let moderation be your watchword. Now that former Minneapolis police officer Derek Chauvin has been sentenced to prison, attention has now been shifted to the fate of three other accomplices who are still working their way through a complicated web of states in federal court proceedings arising from the killing of George Floyd in the U.S. Reports said that the three fellow ex-police officers were still awaiting sentencing for their convictions on federal civil rights charges in February. One of the core, Mr. Lane, awaits sentencing in state court after pleading guilty to a reduced charge there, while Messrs. Tao and King are scheduled to stand trial in October on state charges of aiding and abetting both murder and manslaughter. No fewer than 13 people have been killed in the aftermath of heavy downpour, showing an annual Hindu pilgrimage to an icy Himalayan cave in Indian-controlled Kashmir. Officials said in addition to the death, at least scores of others were missing, while an unspecified number of injured devotees were airlifted to hospitals for treatment. Indian authorities rushed several teams of doctors and paramedics to the rugged area and were administering first aid to the injured. According to report, the heavy rain swept away about 24 camps and 2 makeshift kitchens. An estimated 10,000 people were in the mountains when the rain struck. The region's disaster management department said emergency workers were searching for missing people despite seriously bad weather conditions. Indian Prime Minister Mr. Narendra Modi, who expressed anguish over the deaths, stressed government is poised to providing necessary assistance to the victims of the flood disaster. A steady stream of mourners today visited the scene of former Japanese Prime Minister Mr. Shinzo Abe's assassination in the western city of Nara, a rare act of political violence that has shocked the nation. Information has it that Japan's longest-serving modern leader was shot while making a campaign speech. The attack on the 41-year-old man has been described by political stakeholders in the country as an attack on democracy itself. Mr. Abe, a conservative and architect of the Abenomics policies, was aimed at increasing Japanese economy in all ramifications. Information has it that the vigil will be held on Monday ahead of the Prime Minister's funeral to take place on Tuesday, expected to be attended by Mr. Abe's close allies and associates. Meanwhile, Abe's remains has arrived his Tokyo residence after an autopsy at an hospital in the city of Nara. In the meantime, Chinese President Mr. Xi Jinping today sent a message of condolence to Japanese Prime Minister Fumio Kishida over the passing of the country's former Prime Minister Mr. Shinzo Abe and Nigerian President Muhammad Buhari. Meanwhile, the upper house of parliamentary election is scheduled for tomorrow in the country. And here again are the highlights of the world's afternoon. Osun State Governor Mr. Adewale Otola called for peace during the forthcoming gubernatorial election as top echelons of the Nigerian police force have placed all police commands across the country on red alert security-wise as Nigerian Muslims today joined their counterparts across the world to celebrate this year's Eid Kabir. A steady stream of mourners today visited the scene of assassination of former Japanese Prime Minister Mr. Shinzo Abe in the western city of Nara, which stakeholders have described as a real act of political violence that has shocked the nation to its very foundation. More than 13 people have been reportedly killed when heavy rains disrupted an annual Hindu pilgrimage to an icy Himalayan cave in the northern controlled Kashmir. That was the world's afternoon, edited by Olushola Obodofo. For more about us, can visit www.osbcng.org. Thanks for listening. Good afternoon.